mo ki gbogbo eyan lolufe laju tv show ni gbogbo bi te tin gbo emi omo yin iriri odomobirin omo 32 years ni mo sare gbe wa se ti gbo gbogbo omo odun 22 iriri to lagbara ni mo ro gbogbo eyan odomobirin wa to je bi pe e sese mura lati lo sile oko te ba ti ri wi pe oko afesona yin te nfe wi pe o nda bi pe eyin le fera yin ninu relationship yin e jo mo ro gbogbo yin patapata e tete wa oko to je bi pe o ma nife yin denu denu nitori ko nse nkan to bojumu ki obirin sese se igbeyawo ko ma dagbo bukata ko nse nkan to dara rarara arabirin ni odun kejo to n ti wa ninu igbeyawo ileleyi oni nigba tawon mejeje n bo lona to n ba bo lati bi se tabo n lo soja to n ri aso to dara bata to dara won ra fun opo afesona won oni ohun ri wipe ko ra nkan fun ohun oriro nitori ife wa lokan won e ma ti tori pe oko te nfe oko afesona yi o re wa lokunrin o want some e ma ti tori efe iwa ni ke wo boya okunrin yen o le o je eni to je bi pe ife otito ma wa laarin eyin mejeji o ni ke ma wo eni ti oro eyin mejeji ma yera yin o ni ke ma wo gbogbo eyin odomobirin e ma ti tori handsome e ma fi fe won arabirin ni eyin odun kejo to n ti se igbeyawo pelu arakunrin lo ri wipe o ti fe elomi sita to gbale fun to se inu ile yen miremire awon nkan to se sinu ile yen ko se sinu ile to je wipe ohun ati e n gbe ohun to n je yawo akofe mo ro gbogbo eyin odomobirin eyin mommy ise la wa lowo wa lati se awon oko afesona odomobirin wa e ma je kan e ma pe won le kokoko ke ma foro jomi toro oro pelu won ke ma fi se bi awada pelu won ninu isoro si won ninu iwuwa si won ninu ise si won e ri ogbon kan ko ninu e boya looto arakunrin yi o je eyan gidi looto opolopo ma fi wa pamo sugbon ko si bon se le fi wa pamo to ni ojo kan e get ooto ninu awon oro to nso sita mu ro gbogbo wa patapata odomobirin ni ojun kejo lo n to mo wipe o ti gbale o ti bimo mi sita to je wipe ibi ti ife wa niyan ohun lo n da fera oniru igbeyawo ohun se nkan to dara ko je obirin nikan lo n fera ninu igbeyawo ati ni awon ise si iwuwa si kan to je wipe arakunrin yen ti n se si odomobirin yen lona sugbon ti omo odomobirin yen ko funra ko dere ni ta lo lobo arakunrin ti bi omo meji sita ko to di pe o reni so fun wipe oko e ti fe yawo sita o wa n je ipan edun okan fun odomobirin yin o ni ojo to n so fun wipe o ti bimo sita ojo yen lohun ti ri gbeyin o ko kuro le fun ohun ati awon omo o ni leyin osu keta ohun lo gba lemi ohun gbe o ni igba to pe osu mefa to ti ko kuro nle lo se wa pe omo awon omo meji to n bi fun o lohun je ko ba won soro ohun o se iji pe ago ipe ohun o ni leyin odun keji lo wa pe ohun wipe odomobirin yen o ti jade laye mo ro gbogbo eyin mommy e sumo awon omo yin dada wipe ohun fe pada sodo ohun kohun ati ohun ma fe ra won pada e gbona so seese so se gbo seti arabirin ni ki ba ohun gbe sori afefe ki eyin mommy ke gba ohun lamoran eyin daddy ke gba ohun lamoran se ko ohun fe pada nitori fun kini eni to ko ohun sile lati odun pipe die seyin to lo fe obirin mi to ohun odemo wipe bohun ati esi jijo n gbe papo o ti niyawo mi sita e gbo e ba mi gba arabirin lamoran se ko fe okunrin yin pada tabi ko woko ti e siwaju ma ma duro de gbogbo ani comment section e se mo dupe ire o.